Ó parí àgbèrè oníbàjẹ́ ó parí ó ti tán rìkíṣí oníbàjẹ́ ó ti tán ó dópin kùfẹ́kùfẹ́ àwọn tó dalẹ̀ owó titun ti dé àgbèrè ọlọ́tẹ̀ tán owó titun dé o rìkíṣí ọlọ́tẹ̀ pín. ọ̀nà tí ẹ̀ ń pààrọ̀ ohun ìjà kó wọlé ti dé owó tí ẹ̀ ń lò ra ohun ìjà kó wọlé dópin ó tán bí ó tán o owó titun dé o ìrònú dé báwọn o. Àwọn tí wọ́n kàn kó sí tí wọ́n kówó wa pamọ́ tí wọ́n wá kòtò tó jí wọ́n rówó wa mọ́lẹ̀ o wọ́n rìlú òyìnbó wọ́n lọ kówó wa pamọ́ wọ́n tún rìlú àjàṣẹ́ o wọ́n rówó wa mọ́lẹ̀ o àtàbíjà ó jègbè lọ o fáwọn arónípín owó ti tún dé o ìrònú dé báwọn o. ẹ̀yin dákòwò pamọ́ ìbànújẹ́ yìí ti dé dákòwò yìí ti fi lọ káró dákòwò yìí fi máa tẹ̀ káró ṣùgbọ́n nígbà wá ọmọ Nàìjíríà owó Awólọ́wọ̀ tó dé o àtúwà lára. Ire o ire owó titun àkárí o ire. Ire owó titun àkárí o ire. Òkùnkùn kúrò ìmọ́lẹ̀ wọlé. Òkùnkùn kúrò ìmọ́lẹ̀ wọlé. Ajagunmalè Olúwo àwa. Ajagunmalè Olúwo àwa.